tí a bá rí obìnrin tó rẹwà ẹ jẹ́ ká bùn gbọ́ ẹ jẹ́ ká wí fún kó lè mọ̀ pé òun dà tí ń tẹ̀yìn níjọ́ tí mo ti rí obìnrin tó rẹwà mi ò tí ì rí ètò rẹwà tó ìwọ yìí. ẹgbẹ́ ní kọ́ lóun sọ̀hún tó wà lọ́n fún ọ̀gẹ̀dẹ̀ tó fi ń gun ọ̀pẹ tó hàn pé òun náà ṣọ́ra ẹ̀. bẹ́ẹ̀ ni o kì í ṣe Olúwafẹ́mi mọ́ kódà o kì í ṣe ohun àyà mi mọ́ débi pé o máa jójú ọgbẹ́ mi. ẹ dákẹ́ kí lẹ̀ ń wá ẹ jẹ́ ń sùn ẹ jẹ́ ń wo kí lẹ̀ ń wá lórí ibùsùn ni. èmi ni kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì ìwọ ni kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì fún èmi mo sì kìlọ̀ fún wa ọmọ yìí pé béèyàn bá fọ́mọ níjù yóò sọ pé wọ́n. ìwọ náà mọ̀ pé èèyàn gbàǹgbà la rán lọ sílùú gbàǹgbà láti lọ gbà nǹkan gbàǹgbà wálé. ẹ̀dá tó bá ń sáré ọ̀la tí ò mọ bí ẹgbẹ́ ìlera wọn máa sáré kú. wọ́n ní ìwà ní ṣàtọ́kùn lóde ìfẹ́ tọmọ ẹni bá dára tí ò bá níwà asán mà ní. ìwà lẹ sọ ṣé nítorí pé mo ní ẹ wàláì mo mọ̀ pé o máa padà níwà. ṣé torí ọ̀rọ̀ owó ni mo ṣe wá ń bẹ sọ̀rọ̀ látẹ̀kọ́ tó ṣe dá mi lóhùn. ìgbà wo ló tún di kí n máa yọ̀ǹda ara mi fún yín nínú ilé ẹ tó sọ̀rọ̀. ọ̀dọ̀ Ọlọ́run ni ìgbàlà wà. ọ̀rẹ́ rẹ ò díya ni lẹ́yìn ọ̀bá sì díya egun padà nù. tó bá tiẹ̀ wà lákọ̀ọ́kọ́ tó lulẹ̀ bó wà lẹ́lẹ́kejì tó lulẹ̀ ẹlẹ́kẹta ìgbé fún òun ló kọ́ ẹ kò sí ìtọ́kọ̀ nǹkan ẹ̀ bá fẹ́ bàjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́. ẹ gbìyànjú àti fún wọn ní àlàáfíà tó péye. gbogbo agbára tí ẹ bá rí wípé lè sà láti rí wípé ara ẹ̀gbọ́n mi yá. ṣé ẹ pàápàá mọ́ṣáláṣí ilé Ọlọ́run ẹ máa fi bẹ̀rẹ̀ fọlọ́run bẹ̀. ṣé o mọ̀ pé ṣíṣí ilẹ̀kùn fẹ́fẹ́ mi ṣí sílẹ̀ lọ́kàn mi. ká fi hàn wípé ẹni tá a fẹ́ láya òun ló rà ju gbogbo àgbáyé tó bá jẹ́ ọ̀ràn ni jẹ́ ń jọ́ dáhùn. tó bá kọjú sí mi lónìí máa ṣáàgùn máa dáàgùn máa dọ́ọ̀gùn wọ̀ ó dé lọ ìwọ.